emi ni chief Isiaka Oyemola Ogundare paramount apin of Lagos odun se se je odun ti awon baba wa to mo an se ni ilegun se ti e igunu se ti e kaluku lo ni asiko to nse osun na se ti e ba to ya awon baba wa joko o we pe o ja ka jo ma chi papo ka mu dokan o de difa that's 1990 ti ara bale fe wa nbe late nosiru ayinla olaiwo ladosunmu on lo champion on lo wa laye ti wa yi nigba yen o de difa yen difa yen mu August which is osu ogun o mu on the 20 ogun yen gbo a fi se po ngba yen so to fi di ojo ni bayi 1990 la be si ni jo se po ba ta be 1990 yen campus a man lo pe si bi la ma di sadua fun lu se gbogbo e the whole state de lo man joko be yen awon agbalagba tu we pe ke e ka ku tu mo joko si le wa kiri ka gome kankan ni ka ku ma joko le ko ma se lo bi pe awon local government kankan la ti se kini yi state na awon na se ti won na state ti won na so wa de dupe odo olohun gbadura ta de gba fun olohun jo gba o tun dun si ni gba oju kan la ndo si aba se ton campus a ma lo sodo oba aba ko lodo oba nuka ku se ma pada si ile e elomi ele lo limo ikuna ma joko si na ma di se party bo ni si kakiri kakiri ka ku se party eni aba di sadua ton la ro ka du kan lo le awon ore won a joko be won ba won je won ba won lọwọ tó bọdún yẹn máa banibanibani àwọn aláfáà náà ń pariwo àwọn àwọn oníṣọọṣì ń pariwo wọn ní ń patọ ń kó wọn dẹ ń ṣètọ wọn wọn ṣètọ wọn ọlọrun á dúró ti gbogbo wa ògbé tó dẹ tó kó ń lórí sí àbòsí ni kò sí iye tó ná wọn láti fún wa lọ́dọ̀dẹ tiwa bá máa bà wọn ilé wọn láwọn kinní kan ni ó bá bí àwọn ilé wọn láwọn ọgbà kan ni ìrọ ń parọ fún rọ ni kò le fún wọn láti ṣe rárá èèyàn dẹ ní wíbẹ kò kú bẹ àwọn kọkọ bá ń wà tẹdá ò gbọdọ máa tọrọ lọwọ ìjọba ìlú ẹkọ tó fún wọn máa ṣe election sí náà wọn máa rán ìwà bá wa nà wọn ṣe mẹgbà wà àbòsí ni ọlọrun kó sí wọn nú yàn tó ara ni kọ́ máa ṣe lọ pọ̀ mọ́ ọmọ gbogbo sílùú téèyàn ṣe láti gbé láyé àti pamọ́ ni Osugbo is the supreme court in olden days Apena lo je traditional chief justice oluwo wa nbe awon aware fa yen o ma fi n tolu ni Osugbo o ti exist bi ojo ori ile ta n te yi bo se to yi ni Osugbo se exist ninu ilu for example nígbà tí ológun tèrè pẹ̀lú sokun tí ìjà wọn lé tán fẹ́ jọba nígbà làwọn aráàlú ò ká wọn mọ́ fi ya wọn ò lè ìyá wọn wá ké wá síbí báyìí ìjọ kan yẹn náà wọn ti fi sokun jẹ ogbóni tàfà ìjọ kan yẹn náà wọn fi ológun tèrè jẹ ọba of Lagos so sori àwọn kankan máa ń wà tọ́lọ́run ti fi sàmì fún gbogbo wa bọ́tà gidi ọkàn àfẹmí àfẹmí kò ní jẹ kẹdà débi kankan àdèmọpẹ dúfọ lọhùn ntọlọhùn gbéra lọhùn làwọn ń ṣe yìí o ọlọ́wà dẹ̀ jàjọ tó pẹpẹ olúwo dàbí ọba ni ní lady tọba bá wọn wọnú léyìn sí kò lè ló lẹkẹ kò lè dé fìlà ìdí táwọn bàbá mi fi gbé síbẹ̀ ni pé tọrọ bá lé ń ta tọba fẹ́ ba wí àmọ́ fẹ́ bá sọ̀rọ̀ kó má máa ṣe pé àfẹ́mi àfẹ́mi ìyẹn náà ṣe bẹ̀ àbísàwò ni mí sọ omi ìtọ́jú bọ̀ kò sẹ́ni tí ò lè wà ìdí tó fi jẹ́ pé kò sẹ́ni tí ò lè darapọ̀ mọ́nú lé ojú pé tí ẹjọ́ bá délẹ̀ tọ́ bá lọ pé wá ó yí dandan kó wọnú lé yóò dẹ̀ wọnú lé ibi tá a jókòó sí ibẹ̀ náà ṣe ní sabot a lè jókòó bẹ́ẹ̀ náà kà sọ so ẹ tó máa ń wù lè wá nínú àwọn ọmọ yálà sí àbí ṣọọṣì wọn wò bóyá olówó ni wọn wò gbò yẹn
ife eyan to ba ti wu e to de le wu wa to to ati to ye tori kini ko to ma se nbo mi to ma mu je ti an ba se lawo ajiya ko sa se gbe lawo o pe ru ko di pupo eyan fi sa fun o le sabusi lawo o le dale awo nitori igba kan ta fi jo mu mi yan ah ajeya o obinrin eyo ko pe lo wo bi obinrin eyo ko pe ohun ni itan sokun ati ologun tere e gba ti ya won de mi ta wa yi to pariwo ta agbaragba gbo won na ni ko lo bere ki lo ti ki lo wa o so fa awon to wa yen pe awon mo ni ka won ilu wa ba won dasi ko ma wo hun bayi alagbara de la mejeji oro ji se ba won wala wo ka oro to ba wa ri oro yi o so to ba so nbi no fi mu wole njo no ni kan lo bi to le won mi nkan to bi to bere yen lo je pe Erelu Kuti yen o lo bi sokun ati ologun tere oluwo ni oba Apena je oluranse ni but nkan to wa lowo e to bi pupo ah opo awon kan wa to wa record iru awon Apena ajasa omo won ni itado nbe ani ti ku 18 something awon ti ku Apena falohun ni Dugono Street ni to si gaba e ni family asun wa Apena Ogundare Awuse on ni grandfather temi oku ni 1967 Apena Taiwo Adakeja Atolugbokun ile ti won ni yan ati ile yi le ni eran wa yan ile ti won ni yan leyin yan ile ti na si wo lai wo lai lado sun yan ko to wa kan mi ti wa lori gba ti ma de seju won lo agba lo oluwo akeju oba ni ko ro bi to ro luwo yan en to ba je oluwo loye lo ma bo si oluwo won ma nsun ni to ba se nsun be ni nu gba yen tawon loye be lo oluwo ja ma sun ni bayi na so akeju o ti jolu ori oba ni ko ro of Lagos ni leyin e lo kan Yesufu Abiodun Oneru oluwo loye na eyan ohun lo kan ajasa baba to de oluwa olu olohun na leyin yen lo kan Abiodun Idowo Oneru olu olohun na but awon ti joba gba yen yo ti ke ba lo bi oro soro ni ojo waju nigba ti Abiodun Idowo Oneru ku la fi tesile Dinodu Eko Olorogun of Lagos olori oloye ni o na jolu ko to wa kan Latif Aderibigbe ajose to wa mele ni bi Eko se nje Eko gbogbo ri Eko se ri ninu leyin ri Osugbo ko se awon to ni won na na jo dale amuniyan Olorun ni jo danu amuniyan obita ba nbu nbe ni sapa lori en to wa nbe le ni o je nkan to ma n gba imoran o je nkan ti o nife eyan bo ko si mi o se le rin to ye o ni mi ki ti o mo se e to ti mo se gbogbo to ba se kan dariji olorun a de ma gbede be lekeji lagbara olorun ona nigeria olorun a n be gan ti a ba woro lu ya ko yan a fe le bu eku torí 70s Awusa o mọ àwọn ọmọ Awusa yàtọ̀ sí Yorùbá àti Ibo wọ́n gbogbo ẹnikẹ́ni tó lè wá di nǹkan tó ń dẹ̀jẹ̀lẹ̀ Nàìjíríà ọlọ́run àbá pa wọ́n dànù afọ́n túlù Nàìjíríà yìí ṣe ni torí kí wọ́n máa ta ẹ̀jẹ̀ èèyàn ẹ̀dẹ́ ẹgbẹ́ ilẹ̀ is very very bad ìyẹn ọgbẹ́ problem insecurity ọlọ́run bẹ̀rẹ̀ ni màá bá gbẹ̀lú ìsókè o àbá gbẹ̀lú ìsókè o ó ti ń rìn ọlọ́run bá wa gbé sókè lágbára lọ ọlọ́run adé gbàgbé ta ṣe gbogbo àwọn olórí wa náà ọlọ́run akọ ọmọ ṣe ọlọ́run kó pọ̀ fún sùúrù ìmọ̀jẹ́ni amúṣọ amọ́wọ́ amọ́lẹ̀mọ́lẹ̀pa èmi ni chief Isiaka Oyemola Ogundare paramount Apena of Lagos.